Ìbà o, ìbà f'Ẹlẹ́dùmarè ọba jíkì. Ìbà f'Ẹlẹ́dùmarè ọba jíkì. Ìbà f'Ẹlẹ́dùmarè ọba mi gbanigbani alágbàtàn tí ń gbani nínú ìṣòro. Ọba mi Ẹlẹ́dùmarè ọba títí ayérayé mo ṣe bà lóde tó ní kí n tó mọ̀ lọ ni. Torí tàwa mo ṣe ń júbà lódò ní. Mọ̀rúfà tí a mọ̀ pé tún ti lè kàn sí lórí ilẹ̀ erùpẹ̀ ni mo ṣe súré wá bí. Ṣebí jẹ́jẹ́ mi ni mo jókòó mi. Alájà ṣálẹ̀ wá ṣàbí lónìí mọ̀ bọ̀ ní gbàǹgede kí n wá mọ̀ kàlájà Mọ̀rúfà. Ọ̀nà alájà Mọ̀rúfà mọ̀ pé tún ti lè kàn sí lórí ilẹ̀ erùpẹ̀. Alájà Mọ̀rúfà ó gbéra nílẹ̀ òdìdè. Dákun mọ́ dákọ̀jọkọ̀ òjò òní ní sọjọ́ bí rẹ̀ gangan mo ṣe súré wá bí. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnnú ọdún rẹ̀ ni. Mo gbó orógbó lóní ògbó sílẹ̀ ayé o. Òbí lóní òbí kù dànù ọjà rẹ̀ Àṣàbí ní mọ́ kí ọ ní gbèjègbèjè. Ọmọ ṣàlẹ̀ wá ní mọ́ kí ọ ní mẹ́jọ mẹ́jọ ó gbá Alájà Mọ̀rúfà mọ̀ pé ìgbà ilé rẹ̀ lé ní. Àwo lèrè ilé ní gbogbo ohun tó bá dáwọ́lé pátápátá ni yóò mọ yọrí síre. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnnú ọdún rẹ̀ ni. Ó yá já mọ̀rẹ́lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ. Torí Alájà ọmọ ṣàlẹ̀ wá ṣàbí ní mọ́ ṣaláìdé láwọn bàbá ọmọ Mọ̀rúfà. Ó ní má ṣaláìdélé àmọ́ pé tí ṣọjọ́ bí lónìí. Àmọ́ pé jámọ̀rẹ́lẹ́ àwọn bàbá rẹ̀ Alájà ṣó ń bẹ nílé ní àbóròde. Alájà Mọ̀rúfà tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ó máa gbórí kí àwọn bàbá rẹ̀ ọmọ Ẹ̀gbá Mọ́jì tí ń ṣọjọ́ bí lónìí. Ọmọ orò lọ́tà olúgbójọ́ bí ní ọmọ àṣẹ tí mú mi nkíkan. Ọmọ wùmù lówó nke ṣe bẹ́yìn lọ́mọ nùmù lówó nke nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ bóró mi ò pagi bóró mi ò pọ̀pẹ̀. Bó bá jẹ́ kí gbàgùdá lóró mi lè pẹ́ jómọ́ ọpá lọ. Ewúrẹ́ gbàròjọ́jà rẹ̀ gbá onéwékéwé lẹ́ràn jẹ́ tí fi ń sanra. Alájà Mọ̀rúfà mọ́ gbọ́ àgùntàn gbàròjọ́jà rẹ̀ gbá onéwékéwé lẹ́ràn jẹ́ tí fi ń sanra nílé bàbá tó bí ọlọ́mọ. Alájà Mọ̀rúfà ọba márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ níjẹ́ lóde lé bàbá tó bí ọlọ́mọ gógó lẹ́gbàá Aláké. Ṣebí gbàgùrà ọba ní ṣe olówó dùrú ọba ní òzílẹ̀ ọba ní olúbàrà ọba ní ṣe alágẹ̀tì ìlú Ẹ̀gbá ńkọ́. Mo ní ṣe bàbá ń bẹ lálàáfíà ara nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ nùmùnùmù ló nke o. Ẹ̀yin lọ́mọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé. Ọmọ òkàṣọ sílẹ̀ kẹrù ó lè mọ bọ́ lọ́ṣẹ́ ni wọ́n kì í lé bàbá rẹ̀. Mọ̀rúfà mọ́ gbọ́ kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe lẹ́gbàá Aláké. Wọ́n gòkè àràfá ní Mẹ́kà ẹ̀yin golúmọ lẹ́gbàá Aláké. Àmọ́ pé mọ́ gbóhùn ẹnu mi wọ́n mú mi sẹ́mi ní Mẹ́kà ẹ̀yin mo dògún lẹ́gbàá Aláké. Ọmọ òsílẹ̀kùn palẹ̀kùn dé ọmọ orò lọ́tà o. Bóró mi ò pagi bí ó pọ̀pẹ̀. Bó bá jẹ́ gbàgùdá lówó mi lè pẹ́ jómọ́ ọpá lọ ni wọ́n kì í lé bàbá tó bí yín lọ́mọ gangan. Ọmọ nọ̀mù lówó nke ó gbọ́ bógún bá lọ rèé jà nílé àwọn bàbá ẹ̀yìn àwọn bàbá yín àkọ́mọ̀ tí wọ́n sábẹ́ Olúmọ ni. Mọ̀rúfà tó àmọ́ pé ó ti wá ṣọdún ọdún èyí tán òun ni pàtúnṣe tẹ̀mí ìtòwó tọmọ lọ́wọ́n bá. Àṣàbí ọmọ ṣàlẹ̀ wá ní mọ́ kí ọ ní gbèjègbèjò ní òkú ọdún. Ó pé happy birthday to you o Alájà Mọ̀rúfà tí àmọ́ pé tí ṣọjọ́ bí lónìí kó pẹ́ kó gbó kó tọ́ nílé ayé.